Ẹ bá mi jókòó báyìí, bá ṣe jókòó yìí, ẹ jẹ́ kí bí iṣu torí bí latin ṣe engagement
tatu bosi reception side dadi ati won mejo ko bayi dadi ati won bijo ko ka wa ibi ka joko ti won leyin ka joko si bi no beta ta ba fe gba le jo won ma le jo ko si the other side je ka joko bi ka wa na joko bayi find this place just like that because this is where we are going to cover for the engagement ceremony don't go far je je ka won sit and one thing is about joko seyin Akupelo won Lord. Kato shou ko. Eje ka gbadura. Afiti olu washi waju. Ojo oniye wa. Eje ki gbogbo wa dide lori ese wa. Let's rise on our feet for the opening prayer. Gbogbo wa patapata eje ka dide lori ese wa o awa ta ba je onku olorun abi boda olorun ni ta joko a fe gbadura isipade fe ni to daye eni to da ohun gbogbo ohun le mi inu awon woli mimo ohun la tobi tan alaiye oba to po koja kika to terere koja riri oba to gbogbogbo lai lo gbe ka wakunrin ka sifila kokunrin sifi eba mi ke pastor oluwole oye wole won wa fun wa ladura sipade lati ojo ti mo ti ri lati oluwole mi o riru olorun eyi mi Praise the Lord. Hallelujah. Praise the mighty Jesus. Ẹjẹ ká gbàdúrà. A dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run wa. A yìnbọn lógun ọba mímọ́. Torí pé òun nínú àánú yín ẹ sílẹ̀kùn ọjọ́ ìdí sílẹ̀ fún wa. Ẹ̀yin lẹ pe tiwa láyọ̀ ẹ ò pe tiwa ní ìbànújẹ́. A dúpẹ́ nítorí pé ọjọ́ òní ọjọ́ tí a kò lè gbàgbé ni. Ǹjẹ́ a wá fi ń ṣáájú nínú ètò ọjọ́ tí òní bàbá ẹ wá gbà ṣàkóso. Gbogbo ohun tí a ó ṣe ní ọjọ́ tí òní ẹ má jẹ́ kó mú àbámọ̀ dání. Igbá òní la gbé o bàbá ẹ jẹ́ ká mọ̀ ọ́ gbé. Gbogbo ohun tí ń ṣe wúrò ní ọjọ́ tí òní bàbá ẹ jẹ́ kó jìnà sí wa. Ẹ tìka lára yín ẹ wá fi iyọ̀ sí wa lẹ́nu. Ojú àdúrà ẹ má ṣe jẹ́ kí ó tì wá o. Ohun tá à ń ṣe lọ́jọ́ tòní ẹ tan òórùn yín sí i. Ẹ tan ìmọ́lẹ̀ yín sí i. Ó ní ibẹ̀ ẹjẹ́ kó jẹ́ tiwa. Ìyìn àtọ́gbẹ́ ẹjẹ́ kó jẹ́ tẹ̀yìn Ọlọ́run. A fẹ́ sọ àwọn ọmọ wọ̀nyí pọ̀ ní ọjọ́ tòní o bàbá ẹ bá ní fàṣẹ sí i. Ká má ṣe ní ẹnikẹ́ni tàbí èèyàn kí èèyàn tí yóò ṣiṣẹ́ jẹ́ fún wọn. Olódùmarè ẹ gbà ṣàkóso ayé wọn. Ẹ ṣe wọ́n ní ọ̀rẹ́ ara wọn kalẹ́. Èrè ń bẹ nínú ìgbéyàwó o bàbá èrè tó kú bàbá ẹ fi fún wọn. Ọkùnrin àbíró obìnrin àbíyè Jésù ọmọ Ọlọ́run ohun tí à ń ṣe fáwọn náà lọ́jọ́ tòní ẹjẹ́ kí wọ́n lè ṣe fún ọmọ. Ẹ gbọ́ àdúrà wa aláṣẹ ọ̀run Jésù Olúwa wa. Dáde àti mọ́mi kí a tó jókòó a fẹ́ kí aleluya ta sí Ọlọ́run. Ọlọ́run tó jẹ́ kí èyí ṣeéṣe. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé mi ó ṣàánú fáwọn tèmi ó ṣàánú fún. Òkè pàtì ìyàwó nìkan lọ́lọ́run ṣàánú fún o. Àwa tá àwa ń bí iná ọlọ́run ṣàánú fún wa. Ọlọ́run tó ṣàánú pé mi àti ẹ̀yin tó jẹ́ ká wa ń bí tó ti ń ṣe nǹkan ayọ̀ lémi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jí léni tó jẹ́ lùtù UCH lọ jí sí. Ẹlòmíì ti wà ń bẹ̀ láti bẹ̀rẹ̀ ọdún yìí. Coronavirus tó tiẹ̀ ṣẹlẹ̀ yìí Ọlọ́run fi àjùlọ ẹ̀wọ̀n gbogbo wa ni. Ó jẹ́ ká mọ títóbi òun. Gbogbo bi lágbàáyé ni everything wà on hold for months. Àwọn kan sì wà lẹ́nu ẹ̀dí sí bá a ṣe ń sọ yìí. Àwọn kan wọ̀n síwájú tí ò ṣe é ṣe mọ́. Àwọn kan in the process ni nǹkan ti ṣẹlẹ̀. Ọlọ́run tó jẹ́ gbèmí àti ẹ̀yìn wà ń bí. Ó ní ká dúpẹ́ fún òun. Ohun kan tí Ọlọ́run fẹ́ nìyẹn o. Kò ń jẹ iyán, kò ń jẹ àmàlà, kò ń jẹ sẹ̀mú. Ọlọ́run kì í jẹ fried rice. Ó ní ẹ jẹ́ kí a pẹ́ wa kó ṣe kíni, kó pọ̀ ju ìbéèrè wa lọ. Àwọn fẹ́ dúpẹ́ fún Ọlọ́run nítorí àwa ní ìgbàgbọ́ pé bá a ṣe ń dúpẹ́ yà wá mọ̀ pé ìgbéyàwó eléyìí ò ní dàrú.
nigba ti awon eleyi ta fe dupe fun yi to ba ma se pa awon omo wa ni dide sejo kan fe ni papa mi ele olorun to ba wa se eleyi aba wa se ta won awa mo ni awa ni igbagbo yi fun ide eyi hallelujah la meta na fe kisi olorun hallelujah la koko mo ma pe ni clapilistic hallelujah e ma try lati wa dictionary ni e mo ni english dobe e kan patewo lati okun olorun ko se hallelujah elekeje mo pe ni jumpilistic hallelujah e kan fo soke bi e ba ri pe ah yesu mo ju pe ara ta nolo hallelujah eleketa ra babalistic hallelujah ni e kan josei lati so fun olorun pe se ba se ma se niyan o daddy ati mommy e ma gbagbe alakoko clapilistic hallelujah somebody shout hallelujah e patewo ye dada atewo ko maru maru atewo ko maru mommy, era ma fo soke ki gele ni ma tun ka ke 5000 mi tun we. Mommy, o le je 10000 lo wa ki fe gba lowo yi. E sa ara pese die ba pe Oluwa. A o so mi mole bi eran. Iwo lo je wan bi. Somebody hallelujah. O ke ga jo pe aba mi mo jo ta wa lo. O ke ga jo. Baba mi mo ga jo ta wa lo. O ke ga jo. Baba mi mo ga jo ta wa lo. Tara babalistic hallelujah ni mommy ati daddy tell you ba ni nkan te fe dupe fun e kan owo emi last week mo se wa badan yi mo pada seko lawon kan taya wa be lona lo gbo owo owo awon elomi gba be lo e kan dupe pe ah olorun to da bobo yi si ti wo ba ni nkan to fe sa pari juwo si olorun loke kan fun olorun pe o se boya o ti so fun olorun pe o se le ni juwo si olorun so fun pe oluwa o se o akiki so olorun agbaye gbegbele ko eleko ri ike iwo lo ba to wa nti aye to wa ba to ma be nigba ta ye o le simo iwo ni a emi no awon woli ni ma to bi to alive ni ye the ancient of this the lily of the valley we give all the glory back to you father we thank you for this ones we thank you for this event we thank you because we know that no weapon fashioned against them shall prosper they will live to see their children and their children's children amen daddy ati mommy ijo ati eni ni olorun fe o tin ba gbe ba si ale ke wa sanwo ope iro ni mo npa fun yin olorun ko lowo ope ebi o de npa ru ro be yen awo mo le fi la lowo ope sugbon idi ti wa fi sanwo ope ni pe oluwa mi o si ni uch awon kan dara ju yin lo ti won ba na won bayi won kin jeun awon kan ese won ti soko lati january lo ti wa nbe awon kan bo se gba je lo ngbe lara won oxygen tan fa si mu lasan se mo ye ton gba per minute per seconds lo fi charge olorun ti o je keyin sanru awon owo yen e kan fe dupe lowo olorun ni ijo ati erin yen gangan le se koko e kan de pepepe pe oluwa mo dupe pe mi na wa mi to tin se nkan yen mo sanwo ope oluwa je ki temi na se se o ma je ko won ope jina si mi ko won ope continue inu aye mi ni erin ati jo yen gangan lo se koko e ba mi pe ba si ayen le be ni e sa joke erin ke de pepepe somebody shout hallelujah e ba mi ra baba fo jare oba terere terere rere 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 kari aye bo ba se mi ni won ni mama jo fele du mare oba o mimo mimo ni no awon orun alagbara lo o benu mo di asola o benu adele bo sogo Oh, okay, Bella,
joko lori awon ota yin won ni gberimo amen e so ko ta temi o ni gberimo ota temi o ni gberimo amen amen daddy ati mommy bi engagement lawai we have 2 hours for this engagement segment and then checking my time it is 12 o'clock. My promise we are going to finish before then. Awa ni ebi alayo ebi oloriire ebi ti mo fi towo towo daruko ebi baba mi oloye repete ni won mo pe won ni G MFR GCR daddy OOM daddy ni APC won ni PDP won ni AIT on OGDC, on LTD. But I choose to address you today, sir, as Ba Adeyemo. Lati Ile Eri Folami ni Odo Este ni Ilu Esaoke ni Osun State. Lati wa eba me pate wo fun baba yawo. Ati mama wa omo alade ni won kon to di aya Adeyemo lati ile aro afobaje aro afobaje e ma binu eko mo ti wa catch up ti ri mi lawo mo fe confirm epe ni ni iyin Ekiti ni mama ti wa e ba mi patewo fun won awa ni bi alayo engagement la se agbodo mo orirun e bi mejeji mo mo pe e bi wa lati ese igba bi mo le mo to le me ati kene re mo eyin ma salaye dara leni ijesa lo mi fomo ku jesa ijesa ni there's something special about the ijesa people ko si bi te ti ri won mo ti salaye le kan pe gbogbo nkan ta ma pe a ma fi gbu si egbo kule ojoko odi o bairu o ndomi o microphone o telephone o wedding o ibadan o Lagos mo ki gbogbo ojesa mo ki gbogbo ojesa omo lobi wa wa ti ri wa omo lobi wa wa ti ri wa ojesa osere mama oko ti wa oya oya ibi owo benso ibi owo benso awa ikene awa ikene alala ibi owo benso awa awa re awa rule ka mo si ore ma si to awa lu beyin
Ati mo riro ti ebi mejeje ti wa idi to fi man yato si church service niyan ta ba salaye ni te ti wa sugbon awa konkonrin ilu yin eyin jo leni te wa baba yawo nse birthday 17 leni be ni daddy se gba another degree ni estate kini ni won won se gba award awon contract orisirisi fun daddy tan se celebration mi mo yi te wa se ni e leni mama to de joko yi awon na je oye kan leni oye ta n pe ni san awon ni senior abiamo of Nigeria. Congratulations. E ba mi patewo fun won. Congratulations. Mo ti salaye awa mo yi te wa gba wa se nu e awon omo wa na de se awo se nsa mu le wa ma se nkan yo lorisirisi sugbon yi te wa se nu gbogbo nkan yo ta n se yi mi o ti mo oya salaye fe bi salaye ohun lo gbe mi de mi reflection padi mi ni latojo to ti pe ha oku e ma binu ha boya salaye ohun to gbe yi de mi ko to salaye mo fe fun examination meji pe pass osu o yeah iju alakoko alantine je iju elekeji kuke lo je iju eleketa atoto oya ijo elekerin soki elekarun saki ti bobo elekefa wa wa gbe body omo jesu le mi o eh awa na ma nte sumole oya open your arms like say you want fly away you got to say see me there dojo ma chere alanta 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 oleka Oh,
to je ka dale to je ko jo pele mi tori pe inu wa tun a yoro ko oruko Jesu ale wa oni ti ibano je awon wa lawo to se ayo lode ninu odun 2020 opolopo lo ti sele sugbon tori pe olorun se lore ju won si olorun ko ma si hallelujah opolopo oraye gbadura lore tori won koju lati le wa si mi bayi but because God has been so good to us, come say thank you Jesus. Is it the coronavirus? Is it the exodus process and has taken a lot of life? But in His infinite mercy, we are alive, healed and healthy, and we are even celebrating. God has been so good. Neighbor, pray or no? Amen. Tori asiko wa. Ke Olorun gba oko ati iye wa. Jesu Oluwa wa. Baba wa ton je baba oko iyawo mo ti lo san ninu Oluwa. My grandpa. I used to call them granddad. I used to call him granddad. Mo ti lo san ninu Oluwa. Sugbon ise rere ti won se o to won leyin. Ka to bere on gbogbo. Ijaju on gbogbo je ka sabe jide seju. To remember our daddy. My granddad. Who has gone to be with the Lord. Let pa hinok iyola falishe. A minute silent please. May his gentle souls continue to rest in perfect peace. Hallelujah joy. Hallelujah joy. Hallelujah joy. We shout on that day. Joy, joy, joy. Hallelujah joy. Hallelujah joy. We shall meet on that day. Àwọn tó lọ nínú Olúwa tó lọ nínú Jésù wọ́n lọ sàn nínú Jésù. Alright sir. Okay. Wọ́n ní bàbá Ọlọ́ládé. Bàbá Ọlọ́ládé náà àwọn náà tó lọ sàn nínú Olúwa. So sorry, just hearing that now. So má bínú, ẹ jẹ́ ká sí sáré ìṣẹ́jú kan ní ṣókí. Tori baba iyawo, baba ọkọ àti baba iyawo, àwọn méjèèjì wò wá báyìí. Wọ́n ṣe meeting, wọ́n wo àwọn ọmọ tí wọ́n ṣe oríire lójú ẹ̀. Wọ́n ṣe oríire. Jésù Olúwa wa, kí Ọlọ́run kó túbọ̀ máa tẹ́ àwọn méjèèjì sí afẹ́fẹ́ rere. Bàbá olóríire, wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Ìjèṣà. A jẹ́ ọmọ odò ọjà ní Ìjèṣà láti wá. Bẹ́ẹ̀ ni ní Ìjèṣà, Iléṣà, ní Iléṣà. A ti màmá wa olóríire. My mommy mi a ma pe mi ni oko mi o. Mama mi won je omo bibi ilu Ikene ni Osun State. Mommy mi o to pe yin loruko. Ikene ni Ogun State. Mo sare fast forward ni uncle mi no so pe fast. Praise God. Mama mi je mama wa oloriire, Senior Abiam of Nigeria. Mommy Victoria Folajimi Faleshe omo awo fodu. Lagbara Olorun ayan yo ni dibana je. Mo sáré lọ sí Ìjèṣà dádì ọmọ Ìjèṣà modu apanàdà ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ. Ìjèṣà ìrídìí ìṣáná ilé lẹ̀rú ọwá ti ń múná roko. Àwa lọmọ olóbìnrin kan wọ́wọ́ sí riwọ́. Àwa lọmọ olóbìnrin kan wọ́wọ́ sí riwọ́. Ètò ọ̀fẹ́ ni àwọ̀ sápò ẹni èyí tí ò fẹ́ ni àwọ̀ sínú igbó. Ẹnìkan búburú a máa mú oúnjẹ dádì mi dàṣojú orí wọn ò máa wú ni pé mò ń kilé. Mo ní ọwọ́ mi wọ́n ní oyè yìí kan ọ̀ni ọ̀ni oyè. Gbogbo ẹbí Fálẹ́ṣe ọ̀ni oyè yìí kan. Àwọn ọlọmọ ọ̀ta pẹ̀tẹ́ ọmọ ọ̀ta gogoro. Ọmọ agbẹ́gbẹ́gbẹ́ lójú ogun o. Ọmọ ògèdè gbé agbógun fúnrù àdìgọ́gọ́ lójú ogun o. Èsì wọ́n fò gẹ̀dẹ̀ ṣe níjèṣà ẹyẹ lẹ́jẹ̀ o. Oya mo ma go kiko mo ri ki o. Ẹ ṣe dádì tó sìn. God bless you daddy. Àwọn òbí ẹyẹ ti ya fò ógbì. Oya mo ni mo le sọ nípa Ìjèṣà. Mo lè sọ nípa Ìjèṣà. Oya mo ni bàbá kan o. Bàbá ara tó mọ iyì ọmọ. That's my dad for your information. God bless you daddy. Ẹ jẹ́ wọn mọ. Mo ni bàbá kan. Bàbá ara tó mọ iyì ọmọ. Wọn ò fọmọ ṣeré. Bàbá ara tó mọ iyì ọmọ. Wọ́n ń ṣètọ́jú wa. Bàbá ara tó mọ iyì ọmọ. Amen. Mama wa jẹ́ ọmọ bíbí ìlú Ìkẹ́nẹ́ ní Rẹmọ. Ọmọ Ìjẹ̀bú ni wọ́n. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Alárẹ̀ ẹ̀ bá jẹ́ ká sowọ́ pọ̀ ká fìfẹ́ máa bá Ìjẹ̀bú rò. Torí Ìjẹ̀bú ṣòro àwọn aṣẹ́gun Ìjẹ̀bú ṣeré. Ìjẹ̀bú ṣòro ẹ̀ má ṣe fìjẹ̀bú ṣeré. Ẹni tó bá fìjẹ̀bú ṣeré ó dájú wàhálà bá. Mi ò ní fìjẹ̀bú ṣeré kí wàhálà má ṣe bá mi.
ijebu o omo ale o ye ka fi fe ma ba jebu lo tekere ijebu o owo ni owo le pete papa ijebu o owo ni owo ni igbe ijebu nko owo ni oya owo melo lo ni to fo mo ijebu sere owo melo lo ni to fo mo ijebu sere mo ti ba ijebu rele omo alare o mo ba ijebu rele omo alare emi ti ba ijebu rele omo alare mo ba ijebu sere omo alare won ya mommy olori re mama ko lo nkorin wi pe owo mo se mi so mo gege temi emi o orun mo se mi so mo gege temi emi won so pe bi isu omo ba jina ba ji o mama jo mi lenu o baya omo ba wole ba wole o mama le mi sita o orun mo se mi so mo gege temi emi kunu so abi amo fe yin so kunu so abi amo fe yin so baba oko yawo abi amo fe yin so ku orire abi amo fe e o ni foju sukan abi amo e o ni faragbarun we abi amo kunu so ha mo fe yin so amen God bless you. Gulu so abi amo fe yin so. Gulu so abi amo fe yin so. Iye re kan we ni rarun omo re o. Iye pastor we ni rarun omo re. Tori pe agbe lo laro. Eyi rarun aro. Aluko lo sun. Eyi rarun osun. Leke leke lo le fun erirarun e fun amen amen mo toro aforiji fun gbogbo awon ti won ba binu tori asiko ni ejo e ma binu I am so sorry omo de kin mori je ko ma ba ra lowo so sorry about that awa tori omo wa ta ko to gbe ko omo wa olori re is handsome is intelligent he knows God baba awa egbon mi olori re pastor Olalekan Abraham oh yeah, he's obedient, he's loving, he's amiable, he's elegant, he's kind, he's handsome, and he's very nice. He's a good man. I want to read your tell you no, because to read your mawa, your mawa ni. Tobati elo, how many years? Ninu le ya mawa, lo 120 kotolo. So ile wa na lo mago si awa landi gaga. I want to read your mawa. Yinte ko mawa, to be ko mawa, mawolola, mawababa mi adeyemo. A fe fi lola se aburo a fe fi se egbon a fe fi se iya a fe fi se omo sinu ile wa a fe lo le sinu agbala wa ninu ta le se ko ma bi beji le kini le keji le keta le kerin ko bi doctor ko bi lawyer tori omo la se wa agbo awon tis mi e je ka dide ka lo toro omo yen ka lo so fun won wi pe looto ati ti a fe toro omo e je ka dide gbogbo awo egbon oko aburo oko awa aunties awa nephew awa uncle you're welcome sir gbogbo ẹbí ẹja dìde gbogbo ẹbí ifá lè ṣe ẹja dìde ẹjẹ ká lọ tọrọ ọmọ yẹn ká máa sọ fún wọn pé dàdí mọ́mí à ń bẹ́ẹ̀bẹ́ ẹ fi fún wa ọmọ lọ́lá òkó wá dára wa ẹ fi fún wa kó máa bí bèjì nínú ilé wa ẹ fi fún wa kó bí doctors kó bí lọ́yà nínú ilé wa ẹ fi fún wa gbogbo ẹbí wa à ń bẹ́ẹ̀bẹ́ ẹ fi fún wa ká máa sọ fún wọn wípé àwa yìí ń lọ we dey beg you if you give us some lola we go happy yo kile we awa yi lo gbogbo ebi we dey beg you if you give us some lola we go happy amen amen praise the lord all right awon uncles me kan duro by uncle ropo bona wa awon gogbon ni won fe fi ah it is well awon gogbon ma fi omo lele uncle you are welcome auntie gbogbo awon igbon oko iyawo e je kaduro ati awa amen ẹ jẹ́ ká máa sọ fún wọn wípé àwa ẹbí ifá lè ṣe ẹ fi ọwọ́ sí okùn àyà yín ẹ sọ̀rọ̀ ẹ jẹ́ kán máa gbọ́ ẹ ní àwa ẹbí ifá lè ṣe a ṣe ìlérí fún yín lónìí pé tẹ bá fún wa ní ọmọ wa ọmọ lọ́lá a ó máa kẹ a ó máa gẹ̀ẹ́ a ó máa tọ́jú ẹ ò ní kábàámọ̀ pé fún wa
ki oluwa ko ran wa lowo. Thank you, God bless you. Amen. E je ka mo pe looto a ma toju e. E je ka mu chasis ka mu awon botas mo ko ta jade ke je kon ri wi pe to alaga a tin fi se gboleju. E je ka wo financial capability yin. E ti pledge ni waju Olorun ati ni waju gbogbo awon eyan pe ma toju e mo gba ladura pe ku oni gba lowo yin. Be se wa bebe lati toro mo ile ni e ni bebe lati da ero e sita. Inu yin adun ayo yin akun. Amen Jesus. Jesus Oluwa wa. Amen. Onku ile nle mi fe je ke e ma se sabo. Aboro se sabo. Le ma fe fi gari ko mi lo mi obe lo. E je ki mo financial capability yin. A capable. O ye je ka wo lo ile le daddy. E je ka ri bo se ma toju omo yin o. Ka ma wo. O ya ile nle yen na le ma se sori omo lala beji re o inu wa alaga e se ile nle yen be ma li je ko wa kon ma ri bayi ah ile nle ma wa ri dadi okay lala beji re o inu wa dungo ikeji eru ba wa o rara o rara o aya o fo wa o lati beji re o Eji re dara mo le poni le ale wa lona taye lolu ijo lowo ijo nitori ibeji la won baba iyawo mejeji tan joko sibi ijo tori e la se ma gbe beji lo lowo omo lola e ko ni beji e kon ni gbe beji lo lasan to ba kokko ma lu won gbe beji akoko won simi odun kan won gbe beji ekeji sap won simi odun kan won be beji eketa to ba ti dori elekefa won se family planning e se ibeji ti mo nso yen owo omo alafia aiku ba le oro ko ma ba yin lo oya oro eji re o okukunle olori re oko iye oro eji re o emi o je poro eji re eni ma bi beji ko didejo ekele taye koin ijo lese eyin na le ora yi oya mo ti se wa Belejira sewa Belejira o ayo ni o je ti yin Amen Jesus eni ka ba mo Amen Jesus Oluwa wa Amen e se daddy Sean Pass e se daddy thank you sir won ni gba bi won ti fun wa lomo oya won ti fun wa lomo omo alalo barika won ni ka lo mo ko iyawo pe koko iyawo ma bo the lord will bless you ke so mo ko iyawo e ba mi pe letter e ba mi moko yawo wole all right awa no mo ki oko yawo nigba ta nduro de oko yawo ki gbogbo awon ore oko yawo ati awon aburo oko yawo kon ba wa join nigba ta nduro de oko yawo reflection ati lo si jesha awon ilu mi wa nbi ti o ki nse ilesha ti o nse sa oke to je awon ilu to je original ilu to je original ilu ki bi ma ba tutu big mommy ilu bole ti wa ma ekiti ah oni ki la o ti se yi si o ekiti kete ekiti ja ke jado ekiti kete ati ri un ka yin wa o eti gbogbo ni ma mu ka komo kona soke emira emira la mu ka komo mona soke gbogbo ni ma loko yi ateni ma laya yi koro na ekiti wa laya lube ingereye original ekiti ni mo nke